àwọn alágbára àná àwọn ọ̀dàlẹ̀ ni wọ́n ti kú lé ní wàwá òrì. Ayọ̀ la bá máa bí ọba àti ọ̀run alákẹ́jì. Ìjẹ́ jẹ́kọ̀ ń bọ̀ ta oṣù tá ò ní jíṣẹ́ ẹ mọ́. Ọlọ́wọ́ ṣe bí ere ló ń ṣe, ẹ̀yà ló ló ṣì. Iṣẹ́ kò yàgò ló ṣì, ó kàn lọ ké ṣùgbọ́n. Látàrí ti sáàmù sí ìhòmọ̀ sí rìn bí. Látàrí sáàmù sí ìdílé ìhòmọ̀ Adékunlé. Gbogbo kò tú orí wú pẹ̀lú látàrí. Ọmọdéwọ̀n ṣayé ló ń lọ́wọ́ sí ilé mọ́nà bàbá Adéwálé. Adéwọ̀n ṣayé ní bàbá ló ń lọ́wọ́. Mo ṣe kọ́ sí mú Ọmọdéwọ̀n ṣayé. Adéwọ̀n ṣayé mi lọ sí mú Bẹ̀lú ṣe mú nígbẹ́. Ọkọ̀ṣẹ́ kìnà tú bàbá Sọ́tà. Ọkọ̀ṣẹ́ kìnà tú bàbá Sọ́fíàtì. Alájọ fẹ́ẹ̀sì ìlú High Property. Ọmọ ìjẹ̀bú alárẹ̀ ẹ̀yọ̀ wáyé pé. Àrùn ṣayé ní pẹ̀lú ṣe ṣe dọ̀. Àpọ́nlé lára ń bẹ́ẹ̀ bàbá Adéwálé o. Bàbá àpọ́nlé lára ń bẹ́ẹ̀ bàbá Rókíbá. President kókókó ní bàjẹ́ mi pẹ̀lú àrùn ṣayé. Àrùn ṣayé ní pẹ̀lú ṣáyìdì. Ṣẹ́yọ́ ló tán oṣù lẹ́lẹ̀ bàbá Adéwálé. Ọ̀lẹ́ ọ̀lẹ́ gbádùn ọ̀pọ̀ sí rí. Bàbá ìsílá ó kárẹ̀ ọmọ ìsílá. Ọmọ ti ìsílá ó kárẹ̀ bàbá yìí ìsílá bíà. Ọlẹ́gbádùn ṣeun mo dúpẹ́. Tọ́jú pápákọ̀ àmọ́ ní èèyàn Adékunlé. Àwọn ọlọ́mọ ìdè olómùpọ̀ pẹ̀lú ṣe. Èèyàn ṣẹjọ́ London. Èèyàn ṣẹjọ́ ṣẹjọ́ mi ìlú London. Àrùn ṣàyẹ̀ mi ìdásọ London. Aláṣẹ aláṣẹ ìlú Akai Property. Aláṣẹ yú Akai Property. Ó náwó súnlé mi bàbá Adéwálé. Máa bá bù mọ́ mi ò ẹ̀rẹ́ ní mo ṣe. Ọbẹ̀ ọmọ ọmọ ojú òkè ló wà. Ìgbọ́dọ̀ àgbọ̀ òkè ṣì. Aládùn ó lè rọrùn. Òwòkè ẹjẹ́ ń sáré débẹ̀. Ẹjẹ́ ń sáré gbé wa débẹ̀. Kí gbé wa débẹ̀. Nítorí ló slow down most. Orí ta báwo tóró mi pè. Ọ̀dà ọmọ ṣòkò, àlàwọ̀ kọ́là, ilé sáko. Yóò bàyá yín wà láàyè. Ọmọ ojú òpò, ìṣẹ́jọ́rọ̀ bílẹ̀, sáko òpò. Ìjára òpò tábà ìkókò. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn súnlẹ̀ àkọ́kù. Ẹ̀míà òpò ẹ̀míà ìgbà kan lè mí wọ́wọ́ ṣàwíyà. Wọ́n bú mi pé mi ò lówó fọ pa ọ́. Débi pé n wọ́n rádi ṣáínà o. Ó ṣe ọlọ́run òbò ojú mi jẹ́. Ṣàṣìkàbọ̀ òpò. Ramoni Akọni Adé máa gbọ́. Ó ṣe ọlọ́run òbò ojú mi jẹ́. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Ṣé lè mi ajáyé orí mi? Jáyé orí mi lójú àrí gbà máa lò. Akọni Adé ṣé lè mi ajáyé orí mi? Jáyé orí mi lójú àrí gbà máa lò. Mọ́júmọ́jú àwọn mọ́júmọ́jú ṣe ní òbójú ẹ̀ gbáàlì. Àwọn tí wàá ní ẹ̀ ló pọ̀. Ọ̀lẹ́ máa gbọ́. Ìgbà tí àjọ ọmọ kò sẹ́ni bọ́dì torí o. Délé sánkò délé sánkò ọmọ àdúgbò láwà o. Ọlọ́wọ́ bá sì wá gbàdúrà o. Ọ̀lẹ́ wọ́n ní wọ́n wá rànjú. Gbogbo àwọn tó rànjú yẹn ló sọ fún wọn. Ọlọ́run ní ògbójú lọ wọ́wọ́ o. Mọ̀jú mọ̀jú ṣe ní ògbójú ẹ̀ báyìí. Ojú mo dúpẹ́ ọ̀lẹ́ gbádùn bàbá sílá ọmọ sílá Rosco Damos. Ìgbà tí ẹnu bẹ. Ìgbà tí ẹnu bẹ ara ọ̀ dárí. Ìgbà tí o ṣe fọ ara ọ̀ dárí. Ìgbà tí o sì yọ ara ọ̀ dárí. Ìgbà tí o ṣe fọ ara ọ̀ dárí. Rosco Damos lára ọ̀ dárí. Àmọ́ ó gbà nígbà ọ̀ lára ọ̀ dárí. Ìgbà tí ẹnu bẹ. Ìgbà tí o ṣe fọ
si ari gba ti o se ko isi ga Come here, then. Really, man, oh, okay. I'm a lucky. I'm a lucky. I'm a bit of a lucky. I'm a whole lot. For bad, you're a long one. Oh, sad you for my love. Oh, sad you for my love. You want to know what I'm about to go? I'm on the other hand. Oh, I'm going to be at it. Oko so mi papa to kiki mo mo pe o kiki mi ku ami ye ba ma ti pe ki isire bo baba miriam oluwa bi seran mi mo de ma ji seye ala o o baba muktar muktar de isire o baba maisa abi de mi maisa o se mo dupe upman Mukia kia, oku no wo. Ngaka ni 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 wanu amoni osiye. Ngaka ni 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 wanu amoni osiye. Ayabi bebe o basoli. Ngaka di abi bebe o basoli. Bili wanu wo. Bili wanu. Ibilele Osho ora ta kan ni Hopman ma gbo Ibilele Olorun ese soro soro bori mi lara mo ja ro ki mi kan mo kai wa o kari an wo da ko ja Ibilele Hopman Ibilele Olorun ese soro soro Ori mi lọrun ja ori mi kan so Ai ta ri awon oda mo ja koko akoso iko Samko Yo ma o pe mi di go Alaya le yo ma ri Osko e yo ma ri o Wada ka na reses ama o ba le ga mi ta o e yo ma ri o Alaya le yo ma ri o e yo ma ri o What I talk like this is I'm out of it to me. Now I'm going to get some of you guys. Hello, hey, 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 yo, Mario. Hey, yo, Mario. I am pussy monkey, yeah, for me. Hey, yo, Mario. Okay, now I'm going to get me. Hey, yo, Mario. Hello, hey, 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 yo, Mario. Hey, yo, Mario. What do you say, what do you say? Yeah, my dad did have a hand to joke. I love you. You know, I said, I love you. I said, I love you. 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 Se ko tori ko tun se dada isi ga se dada o se se dada dada ni do ba se dada a le si na o se so mi so mi ya o pa lo je o bi ai e be se se suma ya mo bi some moment Which is me? I am a little body coming. No shame on you, man. I am a little body coming. Oh my God, it's so new. I am top man like a honey. I am top man like a honey. I am really one.
e sha dupe e ku wa duro si apani rere wa do mi popman ile o de baje ari o de daru lo la mo lo mo ba do mo si awon mo yin o ni ku o eyin na o ni ku o dele mi na ko mo mama we dele dele isi ge da ku ja ge mi mo ma ke si le o adugo la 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 yo adugo sala sala o mi de gule show me baby Allah say show me makeup Allah say show me makeover Allah say show me makeover show me makeover yo se aya kon ni ade mi a kon ni mi ri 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 opa o se godo fi ati mi mi se mo dupe o yari japalo yari japalo o ma ja yi wo ya yi o yi di na lako e je ma lo ba o yari japalo o yari yo da lo yari ju wo lo si go be ko wa le la do sa ja o ma di ba o no do yo o ti ja ye ju o Saka Ibrahim Ibo wa kamadi na su je badi ba o lori o ti wa mo ya yi o e je ma so leru e je ma ni lara o o so ko lori e adu ma je ya yi ari e loju ari ga wa lo o ko ko lo do o je saka lori e Ibrahim o lo ko e badi ba o badi ba adu ari ga wa lo o kamadi na su lo ko e e ba lori e Olori e jayi ori e oju ari gba wa lo o to be mi lo kon so lo jogo o se won to me lo kon so lo no o no wa la o mi si mi ja de kule mi do wu o gba do e mai bi no bo mi do wu do wu o ka ra mi yo ti kule e ti ala o ma di ga mi mo lo si ba do wu e je kule ni ala e lo ma mi gba ro mi ba ibi mo sa la ti bo wa o Adode bi tade ala o ma di wa ade kule Be da o ba gbagbe ano ko ni gbagbe ni o eni to ro si Ola ti su o fun ke so fun O se mo lo pe to me o pe yo se Do me o ma se le kon do me lo kun so mi aro wo sa ye ko si mo mo ki ye si le E de bi ala Wo ta pa so ke o yi do bori Ijo ti e mo wi pe to gba ye ori e to ba se gogo shika shika iyo je isaniya abi si le do mo eyan re la fi ju eyan re awon ju o be de ise gaju eyan bi la fi ju eyan bi alaun ni kon ni ko so ta le bi o Sabu iru ewo ni won be se se ba fo e yo le la bi ju e yo re e yo bi lo ja ju e yo wa kile pa ni olohun ni ko di ko so ta le bi e o sabu iru ewo ni won be je na eni yo ko to lo ba mo wa o se la bi ju e ju da se aye gba ye e do ju e jesu po ta e inu ni bi ni ka ma do nu si po re Sebi e de la bi ran ti setan Lo sagidi to lohun ni baba damu Ele ti fun alaye gboro gongo Eyan to di ragbe na ko ju o ti to Lo ja karan ti fara o ti o fe gba To pada paru sinu ewu oku bu ba ni ga si pe yo re la bi ju e yo Eyan bi lo ja ju e yo di Ebe Olohun ni ko ni ko so ta le ju e o Sabu iru ewo ni mo be je na Akuro omo ni to tun da ko eja ife Iru wo ni ka bi Jesu laya Eyi to kuro omo Yusuf ojise Nigba ta wa tun ba lo lehun pada ko yo Sibe sibe ko si lajo eyan kan o Lọwọ ẹni kan Ọlọrun lo ni ìdájọ́ tó bá wù kó Yóò rí lábí ju ewì Àbá ṣe mọ́ ní gbogbo Èyàn bí ló jà ju ewì yóò bí Ọlọ́run nìkan ni kò sóhun ta lè fi èrò Sáàpù Irú ewu ni kò fẹ́ jẹ náà Ọmọ máa la ni ìwé yìí àná Àwa ó ní o Bàbá o Ìjayà Ọmọ Jímọ́ 1 verse
original solution. Baba olowo kan le so be pe o wa olokiti ti o ma tan titi bo wo so pe bo ma tan mewa gba 10,000 o go ni to ba gba 20 o go go be lokiti pa ba jade sita be lokiti pa ba jade sita o so pa go lo ni ba ta o ri mu ba ta o to ku le Otakini, Otakaji, Otaketa, Igbato, Otajori mejila, Ole, Sanoku, Ikuba beli baba, Awa baba babu beta, Won po ti sele, baba won ti ku, Eto wa o, sugbon baba lo, Won wa lo won ba yi si baba ta baba lo ba dari, O so pe baba yi, o so po won ata ta ku, Ki amo se wa gbo ku baba yi Epo na ni bo la wa fi ojo wa no sino ki la se ba la gba eni do ran mi do adu wa de mi o ti le lo o po ju ra wa lo epo na ni bo la wa fi ojo wa no sino ki la se ba la gba eni do ran mi do O si sa si sa si gba o ku so ijoba o be so aje mo re no bi se o si sa si sa si gba daru ko so ijoba o be so aje mo re no bi se e je ko ma ye yin o gba iya atapa ko la lagbara yin sa si aje yin la do ni ko so aje be ba be ro wi ka be ro wi o ba be ro wi ka ba ro wi You money can do more. Oh, oh that's so me. La la, so do I say that? When you walk out, I see you. Alone, learning, I'm out. I want to feel, I want to. I want to worry to do this. I love what I love, I see this. Be any of my love, I want you. Oh, so long, I don't know your daughter. And it's your man, that's the best. Ere lo ma saku mo fe ke mo ye o Omo mala ni won so si won so ni le yi o mi do ko ku ga ri a gba ni Aku le de mama to ku Hala ke aje bu satu alias ya mino alafia dini ilu pejo central mosque zeriki ya dini awa kale tu ro bi central mosque aba iba se pa okulaye o aba ba mo mo do aba ba mo mo da o ke be ba le ka ile pa di aba ba mo la Tole da mumusa, ichi la mumisa, sabra mukaula, alukuria ni mushela. Rabi na chini mwale, maya mumuno. Rabi na chini mwale, maya mumuno. Salamu kaula. Abi la ni to le da musa ti la musa sabra ko kauda alukuria de bujela aya ta si ba te do Aya to si manja o kare iduwo Iba se pa okulaye o Ababa o mo mo do Ababa o mo mo do
Ọlọ́run jẹ́ ń wọ́n bẹ̀rẹ̀ ó ṣe ń gọ́.
ẹni tó ní. Láti bẹ̀rẹ̀ lọ sí ilé mo nù mọ́ gbádùn ẹ̀. Lọ bá ní bá ọmọ ẹ̀ jù. Èèyàn tí mú rọ̀ sàmà jọ. Ó ná ọmọ ní bá. Èèyàn tí mú rọ̀ sàmà jọ. Ó ná ọmọ ní bá. Ìgbà ni mo ṣáájú àti. Bó jẹ́ súnlẹ̀ mọ́nà, èèyàn ti búrọ̀ sáàmà. Àbúrò tọ́lọ́run ò jẹ́ ṣáàjú. Gbogbo lọ́rin àfọ́jà, ẹ̀jẹ̀ sí aláwọ̀ omi máa ń jìbà. Discover yourself, ṣàwárí ara. Yes, I'm feeling you. Tó bá sì ṣe ẹ̀jẹ̀ fẹ́ ló máa rí. Máa wọ tẹ́ ní kankan mọ́. Jẹ́ kán rí wọn náà òde èdè fi akọni. Ọ̀yọ́ àbákàrẹ̀ ní mi orí kí tó bá ìròrí. Àjùrà mọ́ ta láyé sí dáyé. Ọ̀yọ́ ṣe bí bàbá ẹ̀rẹ́ gbogbo ìsìnkẹ̀. Láyé tí sẹ́mi ọ̀yọ́ o láwọn máa rí màá láìpẹ́ àná láwọn. Ṣé kán rí ẹ mọ́ wa ni àbí kán rí wa mọ́ ẹ òwú ẹ. Ìpọ́ṣán lè dákí àbí kán kí ẹ mọ́ wọlé kan ni. Etí tó a rí ní ìmọ̀ ni lákìní mọ́ ní ìsáàjì ò bá ń wí. Tó bá ṣe bẹ́ẹ̀ tó lọ́kàn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Igi olè wá gbé wọ́n ju ẹ̀sìn ló bá tán. Yẹ̀ǹjà ẹ̀ tó ń súlé mọ́ nà má láwọ̀. Adina Veli, Omanesina, Adedina Tamiki, Eyan Sege, Sige, Gege, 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 Jai, Tan Sule, Mono, Malau, Domane Kule, Mita, Wanko, Rara, Mili Aye, Sini, Mito, Aye, Mo, Yere, Tara, Ye, Soma, Tse, Yato, Mo, Oma, Je, Mi, Ma, Ye, Mo, Ye, Tumwa, Sini, Ukara, Oma, Ma, Fe, Mi, Pa, Beja, Kinte, Pa, Mo, She, Mi, Bo, Tere, Àwọn ọmọ kóró náà wọn ò jà mọ́. Èyí tó rẹ fi sọ nínú wọn ò jà mọ́. Wọ́n lówó láyé wá wọn ò fẹ́ kú. Wọ́n ní kọ́ wá gbà lọ wọn ò pamọ́. Wọ́n láyé láfẹ́ jẹyà ò jẹyà. Wọ́n lówó láfẹ́ pàkà ò pààyàn. Kíkọ́ létí fẹ́gbẹ́ mi ò sẹ́wọ́n ṣẹ́yẹ. Ìgbé àná mi kò dúró ní ìfọ̀rọ̀. Ìgbé àná mi kò dúró ní ìfọ̀rọ̀. A gbọ́dọ̀ lé sáàkù, ló jẹ́ sáàkù. Olówó lọ́wọ́ lẹ nìkan ò mọ̀ ẹ́. Tó bá dé ọlọ́lá ayé padà mọ̀ ẹ́. Olówó lọ́wọ́ lẹ nìkan ò mọ̀ ẹ́. Tó bá dé ọlọ́lá ayé padà mọ̀ ẹ́. Sáàkù, bẹ́yàn lówó lọ́wọ́ yìí ló fi ra wálé. Àwọn tó náwó fún wa ò ń gba ìgbẹ́ lá. Àwọn délé sáàkù tí wọ́n náwó fún wa òun gba ìdọ́lá. Mo fi tó jẹ́ dámsì kẹ́kọ̀ọ́ mọ̀ òjèrè. Àbúrò yọmí kí tó ní kú sí àdìmọ́. Ọ̀tún tọ́mú sí mi níbi ìrókọ̀. Alájí náà gọ́ọ̀dù mú kí wọ́n yà tó bọ́. Ọpẹ́ fara àbúrò sí lẹ́lẹ́. Ó sì dára báyìí tó ti padà bàjẹ́ o. Olówó lọ́wọ́ lẹ nìkan ò mọ̀ ẹ́. Yẹ́lẹ̀ sáàkò ìgbà aláwọ̀ máa láìka alára gba yí dá. Sẹ́rí kìí kìí alára gba yí dá. Olèdè àmì alára tó lára ẹ̀ tó ta. Ọkọ̀ tóbi yẹ́lẹ̀ sáàkò ìwé bàbá tí wàá tọ́pẹ́. Ìwé bàbá rọ́kàn mi. Ìwé bàbá rọ́kàn mi. Ìwé bàbá rọ́kàn mi. Ìwé bàbá tí wàá tọ́pẹ́.
Very good, I love you. Tell me, I don't know.
Você mortal, quem é de Arutelã? Salif, hoje é o desse de mim. A menos, oi, cadê o Madiba? Taslim, e aí, o seu mortal, quem é de Arutelã? E aí, o Tosha, Badia, o Salif, e aí, o Arutelã? Oi, a Lassi Belora, menino. I want to see you.